ó bùn yín lọ́gbọ́n kan bùn wá ó bùn yín lọ́gbọ́n kan bùn wá káróhùn rè mú délé bùn wá kẹ́mú délé kẹ̀kẹ́ fi kọ́mọ bùn wá ó bùn yín lọ́gbọ́n kan bùn wá. Gbogbo òbí pátápátá, gbogbo òbí bímọbímọ lákọ lábo, gbogbo yín ni mo ké pè ẹ súnmọ́ bí ẹ wá fetí gbọ́yàwó ọ̀rọ̀. Gbogbo àwa òbí tí ń bẹ lẹ́yìn odi pátápátá ẹ jẹ́ ká tọ́mọ wa lédè abínibí, ká jẹ́ kọ́mọ ń mọ orírun ibi tí bàbá àtìyá ti gbé wá. Ká má bímọ sọnù ṣáá. Ẹ jẹ́ ká mọ̀ pé àṣà àti ìṣe lórílẹ̀-èdè Yorùbá ó ṣe pàtàkì fọ́mọ kóòtù òjíire. Ẹ jẹ́ ká máa kọ́mọ wa lédè wa. Ẹ má ṣe jẹ́ kí wọ́n fi èdè òyìnbó kó fi gbàṣà sọnù lọ́wọ́ wa. Yorùbá ló láṣà, Yorùbá ló níṣe. Àṣà àti ìṣe tí Yorùbá ni. Àwa làwa ti ń kọ́mọ lédè kó tó di póyìnbó tó dé. Wọ́n dé tán wọ́n fẹ́ fòyìnbó gba àṣà dànù lọ́wọ́ àwa. Ẹni tó bá gbàgbé ilé ńṣe ló sàpò ìyàkọ́. Ẹ jẹ́ ká rántí wípé ọmọ àlè nìkan ní fọwọ́ òsì júwe ilé bàbá wọn. Àwa ò ní fọwọ́ òsì júwe ilé bàbá tó bí wa lọ́mọ. Ń la ṣe wípé Yorùbá, Yorùbá, ọmọ Oòduà. Ẹ jẹ́ ká rántí ìṣe àtàṣà alẹ̀ Yorùbá. Ká má ṣe jẹ́ kí wọ́n fòyìnbó gbàṣà lọ́wọ́ wa. Àwọn àtọ̀húnrìnwá wọn ò ní gbé wa wọ gbẹ̀gbẹ́. Kó tó di pé ọ̀bọ gbé wa wọ gbẹ́, ẹ jẹ́ ká tètè gbọ́bọ̀ wọ gbẹ́. Kó tó di wípé ó bọ́ sórí ká má bàa kábàámọ̀. Ọmọ tí wọ́n bá bi yín léèrè wípé ta lẹni tó forí ewì tó fi kéde Yorùbá, tó fi ṣàpọ́nlé Yorùbá, tó fi ṣàpọ́nlé àṣà, tó ṣàpọ́nlé ìṣe Yorùbá, kẹ́ ẹ wí fún wọn wípé èmi ọmọ ìpókìmẹ́kùn, ọmọ iwájú ọlọ́kọ̀ tí ń sowó, ọmọ ẹ̀yìn ọlọ́kọ̀ tí ń ṣèjì gbàràlẹ̀kẹ̀, àárín ọlọ́kọ̀ tí ń tàn yẹbẹyẹbẹ lórí omi ni. Ọmọ ká fapáwà, ká fàjẹ̀wà, ká fò gèdègèdè ọwọ́ wa kọ̀dé lè ṣẹ́rí. Èmi ọmọ alágògó ẹṣin mẹ́ta etí odò àgbádámú, àáfìkan ṣòwò, àáfìkan ṣọ̀rọ̀, ìkan yòókù la fi ń kó wọn láyà wá sílé. Ẹni bá bú mi lẹ́yìn mi ìfà ló kó, ẹni bá bú mi lójú mi lórúgi oyin. Àwa ni kìnìún ìbẹ̀rù tí ń ka ṣebi nílà nígbà àyà kà.